wọ́n ti ń dìtẹ̀ o kódà wọ́n ní àwọn kan ti kóra wọn jọ àwọn ológun wọn ni wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí nǹkan tí Alhaji Oriyomi sọ nínú fọ́nrán yìí wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé bàbá Tinubu ò tí ì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ẹgbẹ́ nǹkan tí Alhaji Oriyomi sọ ó gbẹnu tọ́ o ó tún rúgbó bọ̀ o. There is no smoke without fire. Bẹ́ẹ̀ni. Ni wọ́n máa wí. Smoke ilé wa without fire o. Wọ́n bá yin tear gas smoke yọ̀yọ̀. Wọ́n ní coup plot report baseless says defence headquarters. Ìròyìn kan lọ káàkiri pé àwọn kan o wọ́n ń dìtẹ̀ wọ́n fẹ́ gbàjọba o wọ́n kódà wọ́n ti lé wọn kódà wọ́n ti tì wọ́n mọ́lé wọ́n ti kinní kan ní iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè bá ní rárá o kò sí ní tó jọ wọ́n nírọ̀ ni. Ìròyìn yẹn ti jáde. Ẹgbẹ́nu sí máìkì sá. Ìròyìn yẹn ti jáde ó ṣe díẹ̀. Defence intelligence ẹ̀kọ́ tàwọn ọmọ ológun ó ní mo ti rí news yẹn tí wọ́n ń post sí Facebook ṣùgbọ́n nǹkan social media kì í yá sí mi lára irọ́ ni òótọ́ ni. Torí pé rọ́pọ̀ ń bẹ. Níta mo wá bẹ̀rẹ̀ sí ń wádìí káàkiri pé ṣé kí ní ìjó òótọ́ wọ́n wá ní 16 soldiers kan ó ní wọ́n pète pèrò pé káwọn dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu níjọ́ independence October 1st pé nígbà tí parade bá ń lọ lọ́wọ́ wọ́n fi kíní ẹ̀ sí pé làwọn ọ̀dà náà bọ́ sílẹ̀ tí ẹ̀mí àwọn àgbà òṣèlú sì lọ sí bí ìròyìn sì gbé nìyẹn. Létà mo wá ń wò pé ṣé òkìní ilé tó tọ́ àbí ó lè jẹ́rọ́ àwọn ìròyìn kan wá ń jáde tó ń debunk ẹ̀ka ń fìdí ẹ̀ múlẹ̀ ó wá lápò wọ́n approbate wọ́n reprobate gbogbo ẹ̀ sáà ń kọlura wọn. But in every rumour there is element of fact. Ó lè má jó òótọ́ délẹ̀ but àwọn nǹkan tó farajẹ́ mọ́ òótọ́ yóò wà ń bẹ̀ torí àwọn defence headquarter tí wọ́n láwọn gather information or evidence táwọn fún mọ̀ pé wọ́n ń pète rẹ̀ but ète náà ọjọ́ àṣírí padà tú. Now mo believe pé as days goes on okay àṣírí ó bẹ̀rẹ̀ sí mọ́ tú bóyá òótọ́ ni bóyá kò rí bẹ́ẹ̀ but ẹ̀rù ń bà mí fún nǹkan kan ni pé. Kí ni báyìí lẹ́rù? Àwọn ìdìtẹ̀ ìgbìmọ̀ fẹ́ dìtẹ̀ gbàjọba ọmọ ní í ṣe pẹ̀lú ẹ̀yà. Na because the first republic tí wọ́n dìtẹ̀ gbàjọba tí the first republic fi gbókìtì ńgbà yẹn àwọn kan fi ẹ̀sùn kan àwọn ẹ̀yà kan ní Nàìjíríà pé àwọn wọn pọ̀ jù ní àwọn tó dìtẹ̀ nígbà náà lọ́hùn but ibi tí wọ́n fojú sí ọ̀nà ọ̀gbàbẹ̀ lọ. Mo wá rí pé o ò tí ì roll out orúkọ àwọn tí 16 soldiers tí wọ́n fi ẹ̀sùn kàn yìí ká wò ó pé só ní í ṣe pẹ̀lú ẹ̀yà bẹ́sì àbí àwọn apá àbí kan tí wọ́n gbàgbọ́ wípé ìjọba yóò sì dáadáa tó but èmi believe pé sórí bíbẹ́ lóògùn rí fífọ́ torí nígbà tí wọ́n ṣe bad governance nígbà yẹn náà lọ́hùn àwọn kan lápò òkè ọ̀rọ̀ àti lápá àbàkì Nàìjíríà ń bí wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo pé sójà ẹ máa padà bọ̀ sójà ẹ máa padà bọ̀ nígbà tí wọ́n ń pariwo yẹ ẹ̀rù ń bà mí pé sísípa tún fọwọ́ ara fa wàhálà báyìí pẹ̀lú ariwo tí àti igbe tí wọ́n ń pa pé káwọn oníkakí máa padà bọ̀ àwọn kan gbàgbọ́ wípé ìjọba oníkakí ọ̀fẹ́ sàn ju ìjọba alágbára lọ àti capital no nígbà òye tèmi o èmi ò àgírí pẹ̀lú ẹ̀ because nǹkan tí wọ́n àlẹ́jì ìjọba alágbára fún ni wà bàjẹ́ náà ṣé gbogbo ìjọba ológun tá à ń ṣe àwọn náà ṣé wọ́n kó gojá nínú wà bàjẹ́ bí capital no kò rí bẹ́ẹ̀ ológun náà ní wà bàjẹ́ corruption wà endemic nígbà tí wọ́n náà mo wá ń bẹ̀bẹ̀ pé mo wá fún wọn pé àwọn tí wọ́n ń ṣẹ́wọ́ sí pé ológun padà wá bóyá bó ṣe jẹ́ ọmọ ni. Ṣe rí ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ reforms ṣe náà tó pa pé 60 years and above inú ìwé ìdùn tí reforms tó lè jẹ́ káwọn ọ̀dọ́ kan ráyé gbé láti inú wọn ìdùn sí i nítorí pé ìgbé ayé tó ń gbé
wọ́n rò pé ó ti fẹ́ dópin tàbí àwọn nǹkan tán rí lọ́fẹ̀ẹ́ wọ́n rò pé ó ti fẹ́ dópin wọ́n wà máa wọnú àwọn ọ̀dọ́ wípé ẹ̀yin ọ̀dọ́ wọn fẹ́ràn yín nǹkan pínlẹ̀ so ọ̀pọ̀lọpọ̀ àwa buy that kind of deceptive agenda. Meanwhile reforms ṣiṣẹ́ ń gbọ́ àwọn tó bá tí nǹkan bá fẹ́ ṣe reform look at Kenya look at every other countries ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa takò láwọn tó ti ń jẹun nù ìjọba tẹ́lẹ̀ àwọn tó jẹ́ pé ìgbádùn ayé wà lọ́wọ́ wọn wọ́n remove fuel subsidy àwọn olè rò pé ń gbádùn fuel subsidy jù àwọn tó jẹ́ pé àjẹbánu ti wọnú ẹ̀ the few people àwọn ẹ̀ta yóró kékeré now ṣe rí reforms ẹ lè bú ìjọba yìí fún ìwà àbàjẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó kọ́ ló kọ́ pé reforms yẹn le jù reforms tó bá le kí ni outcome reforms kí ni gbèdéke ìgbà tí reforms yìí máa bẹ̀rẹ̀ sí germinate ṣé reforms yìí ti ní result tàbí ò ní result ṣe rí ẹ má gbàgbé pé 6 months into the government of this present administration àwọn coalition ti ń kóra wọn jọ ẹnìkan ló 8 years tẹ́ ẹ̀ kóra yín jọ tó ṣe báṣubàṣu bálabàla people did not gather to say you must go but in print owó tó yín ọbaṣẹ kì í sọ tí gbogbo wọn tẹ́ ṣe yánmọ̀yánmọ́ tí central bank governor kọ́ 753 duplexes tí everybody were so much working in pure impunity and recklessness nobody said anything somebody is now in the saddle for 6 months tó bold enough láti sọ pé let's go for reforms I'm not talking about reforms yẹn ó ṣe dáadáa ó make pa kò bí n pa yẹn o but I'm talking about ability to make decisive decisions tó jẹ́ pé many people lè make are you getting it now now Ogun dìde coalition dìde immediately 6 months into his government during the embargo governance ẹmọ tí gbogbo leaders ẹ sọ we have some people tó yẹ pé wọ́n aspire for president tó yẹ pé populism agenda na máa run populism agenda is very deceptive káwọn ọ̀dọ́ máa gbọ́ mi a lot of people may not want to agree populism agenda is very deceptive ogun ni mo mú wá populism ní pé kẹ́rí pé ẹ̀tọ́ ni ẹ̀wẹ̀ pé àwọn èèyàn ebi ń pa àwọn èèyàn o kiri kankan ọmọ Nàìjíríà ebi ń pa wọn o ọmọ Nàìjíríà là ń rọṣọjú o ẹ̀jọ̀ ìgbà tán wà ń bẹ̀ for many years tí ń ṣojú ẹnì kankan let's be factual ìgbà tó wà níjọba for many years what have they done àwọn lọ ń jókòó pẹ̀lú àwọn ọmọ aláìní bàbá à ń jókòó pẹ̀lú disabled àwọn bá wọn jẹun àwọn bá wọn ṣe gbẹ ìgbà tó wà government ṣé ń jókòó pẹ̀lú disabled ṣé ń jókòó pẹ̀lú àwọn tó jẹ́ pé bí ń pa what were they doing look don't let them deceive the youths when we are planning for the future we are planning ẹ̀rọ àwọn bàbá yìí ní we are above 60 now dáhùn gbàdúrà pé káwọn ọmọ tiwa lè jẹ nínú nǹkan tó wà nílẹ̀ yìí báwa bá lè jẹ́ ń bẹ̀ ká tó lọ oore ọ̀fẹ́ ni reforms ní sí 2030 náà pé a sì wà láyé ń gbàdá lágbára Ọlọ́run so by the time we look at how reforms are working on in the next 2-3 years kí ni reforms yìí bọ̀ lójú báyìí láti lè judge pé a government is bad or not throughout Africa now there is the issue of corruption in governance within the corridors of power. Throughout Africa now we saw the one in Mozambique we saw the one in Morocco we saw the one in Casablanca but Madagascar is there. Protest are you getting what I'm saying? But that is not a pointer for us to copy because we have a future that one lay now that's one. Number 2 Sherry, the issue of àwọn tó jẹ́ tó wà lókè kàkà kékú má jẹ́ ṣèṣe á fi ṣàwàdànù ni if it doesn't belong to us it belongs to nobody and that is what is happening now. So by the time you see some leaders saying debating on the issue of military it is because it doesn't belong to them ẹni tí fa òtọ̀ sí ní ìpè lára mú. Are you get what I'm saying? Now let me go to this so-called rumors. A lot of people call it rumors. For every rumor thank God there's always an iota of truth. For every rumor a little glint of truth what is so much only ma jẹ́ the whole truth or absolute truth but wọ́n mú nǹkankan nínú tó ṣẹlẹ̀ wọ́n fi parọ́ ẹ mọ̀ gbọ́ mi Ṣẹ́gun aṣọ pupa ni Ṣẹ́gun láìkì jù kó sọ mọ wọṣọ pupa ni bí ó ti ń bẹ nínú àwọn ẹgbẹ́ pupa bóyá ẹ̀ẹ̀mejì mo wọṣọ pupa tí mo sì wọ̀ léraléra wọn ló mo láìkì jù náà aṣọ bíi 100 méjì pupa tí mo ní ṣùgbọ́n mo lò ó tẹ̀léra wọn ẹjọ́ ṣé wọ́n parọ́ pé mo wọṣọ pupa ṣùgbọ́n wọ́n múnú aṣọ pupa tí mò ń wọ̀ wọ́n fi sọ mí lẹ́nu. àlórà lórí yọmí
àlóra ni mo sọ nígbà tá a wà ń sùkú àlóra ló ń ṣe kí ló dé nítorí pé ń wọ yẹ́lò. nítorí pé ń wọ yẹ́lò ó sì mú yẹ́lò kí. so there is always an outer of truth. That truth may be manipulation or deception or possible kò rí bẹ́ẹ̀. So the manipulation and deception could become charity. Robert Pelu ó máa ń di òótọ́ charity ètò ìṣẹ̀lẹ̀ táwọn mílíọ̀nù àwọn tán ní wọ́n fẹ́ ṣe kú yìí it could be the truth and it could not. The military headquarters kò lè dá wọ́n gbọ́dọ̀ àlè fíàs àwọn ọmọ Nàìjíríà when anything like that happen it's highly classified. Ìgbà tí wọ́n bá fẹ́ pàrọ̀ tàbí wọ́n fẹ́ conclude investigation ni wọ́n gbé jáde wọ́n lè eliminate wọn without anybody knowing anything as long as the school tẹ́lẹ̀ ti fún wọn tẹ́lẹ̀ discover pé it is true. So but with the look of things Nigerians let's shine our eyes. Ẹ má jẹ́ káwọn èèyàn péréte kan tì wá lọ sínú oko ẹrú again. The worst democracy is better than the best military regime. So let's shine our eyes. And this is a government where everybody criticizes. This is a government where everybody speaks their mind. But you don't pardon àwọn èèyàn. Everybody cried out in this place. As well, it is straight for government to do a review. And the government came out and said they were going to do a review. That is when people talk. It is called participation and inclusiveness in governance. And once that is no more there, tí o sí inclusiveness, tí o sí balẹ̀ sọ̀rọ̀, tí o sí balẹ̀ Gbajoba sọ̀rọ̀, then we are done. So ariwo kú tán ṣe èmi ò lè dùbọ́n kẹ̀ pé kò ń ṣe kú. Defence headquarter tí kò ń ṣe kú but wọ́n ti arrest àwọn kan èmi lè dùn because ọjọ́ra wọn kí lórúkọ ẹ̀ October 1 wọ́n withdraw àwọn jẹ́ ká ṣe parade tí wọ́n jẹ̀jẹ̀ kan ṣe wọ́n nítorí pé àánú àwọn ọmọ Nàìjíríà ọdún náà fi stop ẹ̀ and you cannot even rule out the fact pé intelligence report ó ti lè fún wọn pé stop this because certain things are about to happen. So èmi ò rule out o until finally when the defence ministry will come out láti sọ fún wọn pé this is our findings and this is what we have done. But they may not even come out with any information before they eliminate these people because the moment they find wọn guilty they are done for. Death penalty. Wow. Ẹ jọ̀ọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ can't they put hold on Circular Road until they decided on what to do, so that the people around that place will even know their faith. Let them decide. Okay, àwọn kan ní wọn mark ilé àwọn tó sì ń fọ́ òkúta ní Circular wọ́n sì bà lé wọn jẹ́ èyí tó wó èyí tí gbogbo páànù bàjẹ́ èyí tó wó yẹn bí yẹn bá wà ní time yẹn kọ́ wọ́n dẹ̀ mark ilé wọn. wọ́n dẹ̀ ní wọn mark ilé àwọn torobìnrin kan sọ pé tí wọ́n bá kúkú mark ẹ̀ kán mark gbogbo ẹ̀ kán tiẹ̀ já àwọn ọmọ tí ó ṣẹlẹ̀ wọ́n mark ilé àwọn ẹni bọ́ǹbù bàjẹ́ yìí àwọn èyí tí wọ́n mark tán ni wọ́n wò wọ́n ti wó wọ́n mark ilé àwọn bọ́ǹbù sì bàjẹ́ ibo ní kí ni ìjọba ọ̀rọ̀ ti pọ̀jù kí ìjọba dákẹ́ lọ ẹ wo ọ̀rọ̀ ìta Sunday ni ẹ wo ọ̀rọ̀ àwọn tí wọ́n dáríjì ta Sunday ni ìjọba àpapọ̀ jáde wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. They took immediate action. yẹ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tiẹ̀ sọ̀rọ̀ àwọn yẹn tún ṣe rálì wọ́n tún ṣe ìwọ́de síbẹ̀síbẹ̀ àgbọ̀ nǹkan kan lọ́dọ̀ ìjọba. ìdákẹ́ túmọ̀ sí méjì o. kí wọ́n sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Circular Road tí wọ́n bá rò pé àwọn ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ó ti sú wọn rárá ó ti wá dórí kán tiẹ̀ sọ nǹkan kan báyìí kán dẹ̀ ṣe nǹkan kan. àìsọ̀rọ̀ ọ̀rọ̀ ni. ó yá wọlé ọmọ ni. ìdákẹ́ túmọ̀ sí méjì o. tí n bá sọ̀rọ̀ náà ara mi ojú mi lè máa sọ̀rọ̀ kí sí gbogbo ọ̀rọ̀ náà a ní body language verbal word at times rèé tí ìgbà táwọn kékeré lẹ́yìn náà táwọn tó wà nínú náà ń gbọ́ wa àwọn kan wà àwọn òbí wa kan wà lẹ́ pé kò nínú kí wọ́n lanu sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀yin ojú ó ti sọ fún ọmọ pé wàhálà ń bọ̀ tó ń bá délé. àwa ọmọ kan wà ọmọ ojú ni wà ẹ bá fojú náà wá báyìí àwọ̀ sí ni bí ọbẹ̀ inú páànù. tó ọba wa pọ̀ tó rojú màmá rẹ. tó tún ṣe nǹkan míì ọmọ ẹnu ni ọ. ìgbọ̀ ọba di ọwọ́ ọ̀dájí àbí tó o bá sùn ọkàn ní pé wọ́n kàn wọ́n mi wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi mi rí wọ́n wọ́n mi mo bá jí. wọ́n ní pé etí rí tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kó má gba oúnjẹ ó sọ pé òròjú mi
mo ní má bínú kí n tó kẹ́ má bínú àtòrí ti dára mi pé má ṣe bẹ́ẹ̀ mọ́ ń tọ́ mi. sẹ́yìn náà stubborn gbà pé. ó lé o. so ojú àìsọ̀rọ̀ yẹn náà communication. communication ni o. what does that communication mean? communication wá túmọ̀ sí wípé. ọ̀tíàmà. sá. communication tí ilé wa ń lọ tí wọ́n dá àìsọ̀rọ̀ yìí ó túmọ̀ sí wípé ẹ ké ẹ hó ẹ sunkún ẹ forí lélẹ̀ kásẹ̀ òkè ohun tá a ṣe là á ṣe. bẹ́ẹ̀ ni. mi ò gbà o. ẹ mọ ní ẹgbà síkà yìí ní ẹgbà. ẹ mọ gbọ́ mi ò gbà síkà ẹ mọ gbọ́. ẹ ké ẹ ó jù bẹ́ẹ̀ lọ ibi tá a lọ là ń lọ because nígbà tí nǹkan bá ń sunkún tó ń pariwo tó sì retí pé kó o sọ̀rọ̀ pé kíní ń dààmú òun ìyá yìí pọ̀ omi àtẹ̀jẹ̀ ń lọ tó o sì sọ̀rọ̀ ìtumọ̀ ẹ̀ ni pé ìyá ọmọ ẹ̀jẹ̀ lọ bẹ́ẹ̀. Adé not aware báwọn kan ti kú ní orí ọ̀rọ̀ sakura. we will come to that. wọ́n jẹ́ kí n kọ́ wò àti ọmọ tó ń sunkún tí ẹ̀ tó ń nà pé sunkún. sunkún dáadáa. òun sunkún ó tún nà dákẹ́ ẹ̀kún ó tún nà dákẹ́ ẹ̀kún kò fọ́ra lórí pé kó má sunkún mọ́. tí wàá lupa ni. ẹgbàá ló fi dákẹ́ ẹ̀kún mi. ìmọ̀ gan ni ikú ni wọ́n yọ mọ́ ẹ. gbogbo ẹ̀ níjọba rẹ̀ àtàgbọ́n àti kìnní ọ̀nà tó fi dákẹ́ yẹn which means he suffered the child to silence. Oh my God. ìkànnì ẹ mo kàn fẹ́ mo fi ní mi ìgbà pẹ̀lú ẹ̀ ìgbà pẹ̀lú ẹ̀ ṣẹ́rí we cannot say the government should stop circular road government will stop ẹ̀ bó ṣẹ́rí àwọn agencies of government kan wà àwọn non-state actors kan wà tó jẹ́ pé wọ́n máa ba orúkọ ìjọba jẹ́ gan. now ẹ̀ ń fọ́ ilé ẹ̀ ń fọ́ òkúta are you get what I'm saying now òkúta yìí there is a way tí wọ́n fọ́ òkúta tí ó ní destroy property àwọn tó bá within the vicinity of that place ẹ ti wọ́n wọ́n pé afẹ́fọ́ kan báyìí wọ́n fọ́ fèrè nílùú tó bá tí wọ́n bá mọ rírì ẹ̀mí èèyàn àti rírì dúkìá they will inform people around that place even àwọn tó wà ní Kwari wọ́n inform èèyàn miles away wípé wọ́n fẹ́ fọ́ nǹkan báyìí o so that people will stay indoor but àwọn tó stay indoor náà àwọn eléyìí gbélé ẹni kó fọ̀rọ̀ eléyìí ti fọ̀rọ̀ rọ̀ nínú ilé wọn. So we are not looking at it is two things it could be deliberate bẹ́ẹ̀ torí pé wọ́n move away kó kúta lé wọn and it could not be deliberate pé wọ́n ọmọ ẹ̀pọ̀ kúta ó débẹ̀ sọ pé mi ò ní méjèèjì ẹ̀yin náà gbà kan wọlé gbà. ṣé understand it could be deliberate àwọn ìta ilé wọn. wọ́n lè mọ̀ ọ́n mọ̀ lẹ́mí yẹn. wọ́n lè mọ̀ mọ̀ àwọn ìpókù tó débẹ̀ ní ọba fọ́ lé wọn. ẹ mọ̀ ṣiṣẹ́ lórí máìkì bàbá o sẹ́yìn pé máìkì máa ń fọ́nbù gbà mí. ipò bá délé wọn. ẹ ṣe kí bàbá máa pariwo ẹ máa ṣiṣẹ́ lórí máìkì wọn. and the other way round it may not be deliberate pé wọn ọmọ epo máa débẹ̀ yẹn tó dé débẹ̀ but the point I'm saying ni pé when a government keeps quiet or keeps quiet táwọn èèyàn dẹ̀ ń pariwo then that government is not sensitive. It is absolute insensitiveness. Because you need to speak out. You need to talk. You need to respond to the people because the power belongs to the people. Àwọn tó lágbára náà wá bá yín yẹn. Àwọn tó fún yín ní mandate ló wá bá yín yẹn. They only transfer the power to you to take care of their lives and to manage their lives. So you are not looking at a kind of a contrary behavioral attitude that negated, to understand the principles and values of democracy. So government must always respond, regardless of what. I was in UK sometimes, I think in 1992. Tí wọ́n náà fẹ́ withdraw kíní oúnjẹ àwọn ọmọdé àwọn single parents milk wọ́n fẹ́ reduce ẹ̀. Àwọn ọmọ kéékèèké àtàwọn single parents náà jáde, they went to the parliament down the street. The minister was coming at Omakandamik is the minister arambe. Minister he said he was addressing the people. And all of òyìnbọn mọ́ wọn o. Wọ́n review ẹ̀ níjọ́ yẹn parliament o. Wọ́n tún gbéyẹ̀wò. Wọ́n tún gbéyẹ̀wò. Ní nǹkan táwọn péréte kan wá tọ́dẹ̀ gbé plákáàdì ẹ má mú mílíkì wa kúrò ẹ má ṣe kíní kan ọmọ kan tó dá mílíkì sí mínísítà rà. Wọ́n review ẹ̀ wọ́n yìnbọn fún ọmọ kékeré wọn o. Àbí wọ́n gbé ń pa. Tàbí kan ní ká gbóbi ẹ̀ tì mọ́lé. wọ́n ti ya rẹ̀ mọ́lé. Are you getting it? Because they value the voice of those people. Voice wọn
ariwo wọ́n value it. Government must always respond because you derive your power from the people. Your power did not come from heaven. Nígbà táwọn tí wọ́n fẹ́ yan ọba ní Israeli gan tí wọ́n sọ fún kan kígbe fún Samuel pa òun nídìí ọba Samuel yarí Ọlọ́run fúnra ẹ̀ ló sọ fún Samuel ó ní listen to the voice of the people and make them a king. Listen to the voice of the people because the voice of the people is the voice of God. So ẹni tí wọ́n refuse the voice àwọn èèyàn ó refuse the voice Ọlọ́run. ó bọ́ lọ́njà kọ́ ọ́n. ó takò Ọlọ́run ni kò bọ́ lọ́njà. ẹ mọ́ta. okay ó mà fẹ́ yé mi díẹ̀ ẹni pé àwọn aráàlú náà fún wọn ní mandate. àwọn aráàlú ní mandate. So is that what they are referring to as constituted authority? bẹ́ẹ̀ni. that àwọn aráàlú yìí ló constitute authority. bẹ́ẹ̀ni táwọn á gbé ilé ìwé lọ́wọ́. Wow. And you are not supposed to oppress them by that power. You are supposed to look at issues. The so-called infrastructure stands or development stands is made for the people, not people for development. People. Democracy, democracy. People ni. But I know definitely very well that the government of Oyo State will respond. I think they are ruminating against the best approach to what you say. Late? No, you may not be late, but so now justice. ẹ sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. wọ́n sọ̀rọ̀ mo mọ̀ pé tó ń sọ ní tèmi. kí wàá lójúṣe tiwa pé lọ́ọ̀yà ni ọ́ justice delayed justice denied. bẹ́ẹ̀ ni o delay ń gbà mí o kò sọ bíbélì kan sọ pé ìrànlọ́ fún ti gbà kan náà ó ní yóò wà ní dídé yóò dé dúró dé so àmọ́ bóyá àrùn ilé bóyá àrùn tí yóò dé ni ọ̀rọ̀ tí ò ní dé ṣe understand but ẹ jẹ́ fún government the benefit of doubt that they are working on certain things and will come out with a blueprint. So may the blueprint give succour to the people affected. sẹ́ni kò sí nǹkan tó burú kan wó léèyàn o n tó burú ni kẹ́ ẹ mọ́ compensate èèyàn o n tó burú ni pé kẹ́ yà jẹ wọ́n láì nígbẹ̀kẹ̀lé. ẹ máa wọlé ẹ̀ ta bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ni. ṣé òkúta ló fún ọ báyìí òkúta kwari. òkúta sakula. tó fọ́ mẹ́ẹ̀ mo sọ fún yín àwọn tó fọ́ òkúta mọ radius ibi tó kúta lè fòde. they are not the lack they are specialists in òkúta fífọ́. you understand so they know the range ibi tó kúta lè dé ó dẹ̀ kan wọ́ọ̀nù wọn. òun sọ pé it could be deliberate don't give a damn whether you are destroyed or not. Or probably it was unforeseen wọn mọ̀ pé o lè débẹ̀ it's either of the two ìjọba ni ó wà jáde àmọ́ pé yóò débẹ̀ o n ta ṣe ni pé a reconstruct ilé yìí fún yín ìyẹn àwọn tó ń gbé contract fún torí ìjọba náà ló gbé fún wọn ẹ mọ wa sorry. kíta fífọ́ mọ́ fà á tẹ̀ mọ́. máa gbọ́ tí mo sọ sorry the moment a policy is affecting the people government must look at how can we a kind of reduce the suffering táwọn yẹn pass through. báwo la ti lè dín ìdààmú àti wàhálà ikú ó ní o àti òfò ó ní gómìnà fi ṣèlérí pé ìdí tá a fi wọ́n jọba ní káwọn protect lives and properties. ìlérí àkọ́kọ́ tó kọ́ ṣe nìyẹn section 14b of the constitution. honourable speaker akọ́mọ́fàwọ́lá kí ni ojúṣe tiwa ọkọ́mọ́lọ́mọ́lúlú kí ni ojúṣe tiwa gẹ́gẹ́ bí mídíà lórí ọ̀rọ̀ yìí ìjọba ò tí ì sọ̀rọ̀ àwa sì ń sọ̀rọ̀ sáàsá ti ìdáláṣejù ṣé wọn ò jẹ́ ní fún lóko mi ká à ń bú ìjọba. The media is the fourth realm of the estate that stands within the governed and the government. And the government wan sunkún ìwọ́de ló wà láàrin wọn. You must let the government know that the governed are weeping and wailing. gẹ́gẹ́ sí àwọn olóṣèlú kan ló gbéṣẹ́ fún yín láti destroy. No, it's not destruction. This is a constructive criticism. We are not a critic, we are an analyst. And media will always present it objectively. Because àwọn people náà tí wọ́n lọ kọ́lé tí wọ́n lọ wọlé wọn tí wọ́n lọ search fún àwọn náà ní tiwọn time tí wọ́n lọ search fún secretariat kán lọ sí urban development kán lọ sí ministry of lands and housing kán lọ wò kán tó ralẹ̀ tẹ́ni kankan promise wọn pé mọ́ kọ́lé lọ táwọn náà kọ́lé lọ within the radius tíjọba ti fi lẹ́tẹ̀lẹ̀ kì í ṣe ìtànṣe àfikún o. honourable speaker. àwọn náà wọ́n wá ká sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn bọ̀ àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣe àfikún ìtàn tó wà àfikún. òun náà mo sọ wípé within the radius tán lọ tó yẹ pé tí o bá ṣe ìtàn tó ṣe àfikún nísìn they must be compensated
even àwọn tí ó affected torí property ni ṣe pé nǹkan sọ pé we protect lives and property mo sọ fún yín sometimes in Uyo in Akwa Ibom state when Godswill Akpabio was the governor wọ́n wọlé ọ̀pọ̀lọpọ̀ tí ó perform within the range tó yẹ kí wọ́n wó they were all compensated àwọn míì gbàdúrà kí wọ́n wọlé àwọn. torí pé wọ́n compensate àwọn tí wọ́n wọlé. handsomely. ẹ má bínú ẹ máa sọ̀rọ̀ ẹ jẹ́ àwọn èèyàn kan tí àwọn sábẹ̀ dá sí àwọn fẹ́ dá sí 07041001887 07041001887 plus 447405697158 plus 447405697158 ẹ máa sọ̀rọ̀ nínú ọkàn tó pọ̀ wọlé. ṣe rí àwọn tó ń fọ́ òkúta tó ń pè ní kwari níbi sákúlà yẹn. no kò sí kwari ń bẹ̀ o. kò sí kwari ń bẹ̀ àbí tí wọ́n fọ́ òkúta. hello. now. hello. ẹ káàárọ̀ Alhaji Oriyomi. ẹ káàárọ̀ sà. mo dẹ̀ tún pásítọ̀ àti kọ́mẹ́rẹ́ jíbìrán. iná ọlájí àtìlóye àdìsá lórúkọ mi. ẹ káàárọ̀ ẹ kú ọjọ́ mẹ́ta sà. yes sir ṣe rí rédíò yín tọ́míṣàn yín ó jẹ́ bí ìlanilọ́yẹ̀ fún aráàlú tí èdè ṣe tó lè dá wàhálà lẹ̀ ó fẹ́ tún jẹ́ bí ojú ọ̀nà láti mọ̀ jẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan ṣẹ̀ṣẹ̀ gbé àwọn tó sún mọ́ wọn iná lè fẹ́ mọ tún interpret ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ so ẹ wà lára àwọn rédíò tó jẹ́ pé ó ń guide government pé báyà àwọn president gan gbọ́ ni àwọn state náà lè máa gbọ́ kọ́ máa fi pípa làbẹ́ ẹ̀sẹ̀ tí ìkọjá yìí with most of your submission. ṣé wàá rí nípa tí ó ṣe circular road kò ṣe circular road adáfẹ́ má fọhùn àmì tó ń ṣe ibi tí ìjọba àpapọ̀ bá ń lọ kán sọ ìjọba ìpínlẹ̀ tó bá ń lọ kán sọ àwọn náà nílẹ̀ náà ní kinní kán tètè clarify kì í ṣe pé mọ́ adákẹ́ bí pé kinní bá ní mọ́ bí tán lọ pé kinní ìgbà míì yẹn lọ wájú ìgbà míì yẹn lọ sẹ́yìn so ilé fífi rọ̀ wọ́n àwọn tó bá mọ̀ wọ́n nífẹ̀ẹ́ gómìnà wa kán jáde sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ wọn ò sáà lọ fún third term láàrin bóyá kinní ìgbà tó ń lọ fún second term wọn ò bá wọn gbèsè irú nǹkan báyìí wọ́n máa ń tètè address the issue kèwá ṣe sìn fẹ́ gbọ́n tí mo bá gbé àwọn òkú dìbò pé tẹ́ḿpàjì ó kàn mí sáì tó fẹ́ máa lò tó kán dàkún kán jọ kán clarify àwọn èèyàn ti ní bp mo láwọn kọ̀ọ̀kan tán ní wọ́n bp ló pa wọ́n gangan nígbà tó di pé wọ́n ní wọ́n jẹ́lé wọn àwọn míì wá sí wọn ò dé bẹ́ẹ̀ gan so ibi tán bá fẹ́ wó kán tètè wó báyìí ká mọ ibi tán lọ ọlọ́run bá wa ṣe nàìjíríà ò ní dàrú àti ìgbò ní bàjẹ́ ní ọlájẹ́ àti ìyálòpọ̀. ẹ ṣe gan-an ìyẹn tiẹ̀ kọ́kọ́ fi wá lọ́kàn balẹ̀ torí èyí pẹ́ dolóṣèlú ṣe wọn ò nítorí òṣèlú kan lèèyàn fi ń sọ ìkọlọ wọn sànú èèyàn. hello. hello Alhaji ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ sà. ẹ kúṣẹ́ ìlú. yes sir. ẹ ní fọmọ di o. àmín. ẹ ní fàyà di. àmín. ìkọ̀kíkan nínú òṣìṣẹ́ àgídìgbò ẹ ní fìdí. àmín o. àmín. ẹ ní fẹ̀mí yín di. àmín. no black sugar ló ń sọ̀rọ̀ láti Apẹtẹ. yes sir. mo sọ ní ìgbà kan lórí ọ̀rọ̀ circular road àwọn tó ní interest lórí ọ̀rọ̀ setback yẹn wọ́n pọ̀ nínú àwọn tó súnmọ́ ìjọba. à ń gbọ́ yín gbogbo ọmọ Nàìjíríà ní gbọ́ yín. àwọn tó ní interest yẹn ò ní jẹ́ kí voice aráàlú ó dé etí gómìnà wọn ò ní jẹ́. mo sọ fúngbà yẹn wípé setback yẹn 500 kìíní kan nǹkan tó máa gbé síwájú gómìnà ni pé excellence ní future rílu ilé ìfẹ́ kọjá ní ẹgbẹ́ kìíní yẹn ẹ jẹ́ ká ṣe báyìí 75 yẹn ti kéré jù torí railway ńgbà míì another government lè wá kàn ṣe ẹ mọ̀ wọ́n máa ṣe present ẹ̀ fún gómìnà tó lè máa pè é wọ́n ní interest lórí ẹ̀ then ẹ̀ kọjá àyè o ẹ̀ kọjá àyè yín rárá ẹ̀ ṣe àṣejù ṣe rí nǹkan kan tó wà ṣe mọ̀ pé Apẹtẹ Ìdó ló wà under Ìdó ni. bẹ́ẹ̀ni. mo rí ẹnìkan fi lára àwọn títorí ó sì ń rúgbó bọ̀ o wọn ò tí ì dé Ìdó o àbí wọ́n ti débẹ̀ o bẹ́ẹ̀ àmì ò rò bóyá àwọn Ìdó dìde báyìí ní ìsìn o. Ìdó ò tí ì mo ní ẹnìkan tó jẹ́ pé 2 acres ló loose níbẹ̀ yẹn tí wọ́n ṣe kíní lọ bẹ́ẹ̀ yẹn lórí ọ̀rọ̀ protest tí wọ́n ṣe kíní yẹn ìjọba ò gba àwọn tó súnmọ́ ìjọba ò ní jẹ́ kí wọ́n gbọ́. wọ́n ti dé dò torí wọn ò tí ì dológun ẹrú tí ẹ bá dológun ẹrú là á mọ̀ pé wọ́n dé dò. mo rí píṣọ̀ yẹn ṣe rí wọ́n ti bóònù ẹ̀ ní sáìdì after Arárọ̀. ṣé ẹ mọ̀ pé gbogbo sáìdì Arárọ̀ yẹn
ilé ò tí ì pọ̀ ń bẹ̀ tí wọ́n bá dólógún ẹrú. bẹ́ẹ̀ ni wọ́n ti bóònù ẹ̀ lọ sí ẹni wọ́n wá fi àwọn ilé mo wá rí àwọn ilé láàrin títì tí wọ́n ti bóònù yẹn láti àwọn ẹ̀kọ́ ń gbé bẹ̀ pé ẹ̀wẹ́ títì ti jẹ́ wọ́n ti bóònù títì mọ́ wọn lára lọ bẹ́ẹ̀ yẹn àwọn arábẹ̀ yẹn ò dẹ̀ tí ì sọ̀rọ̀ wọn ò wá wọn kí wọn àti ìwà àti ìrìdò àti ìrìdò. tó ọ̀rọ̀ èyí tó wà nílẹ̀ yìí sísìn fíìmù ni Alhaji. sísìn fíìmù ni. sísìn fíìmù ni ó ní ìjọba dẹ̀ ń kọṣẹ́ mọ́. orin wo ni. ẹ̀fẹ́ kékú ni o ẹ̀fẹ́ kékú ni o. ìjọba ò ní orin báyìí. ìjọba ò ní orin báyìí. wọ́n tó ń gbèrè. náà ń gbèrú ẹ̀. honourable speaker. ìjọba ìkànnì náà àwọn tó ń gbèrè ni. náà ń gbé ẹbí wọn á dá ni wọn tó gbé. ká bá dá ni.